ame bi si so e gbonta na bi so fun wani oni la ba asabe roqa ko sinto mute ba popo na le mi yasin fi shirku ti ma ba ti pen se ti so ro ni we wanu ko gori ati musni yani inna roqa be popo shirku ni e ti ko khari so ipe la ba asabe roqa pe ko sinto buru ni bi ko popo mẹ́lẹ̀ mi yẹ kun ìmọ̀ bukhari ló kúkú sọ ẹni bá fẹ́ àtàkì mi bukhari àti muslim nìkẹ́ àtàkì wọ́n lá nẹ́bi sọ wípé lábẹ́ ẹsẹ̀ bẹ̀ rọ́kà kò sí tó burú níbi ọ̀fọ̀ tẹ́bẹ̀ ń tẹ́bi ìnà rọ́kà ń tẹ́bi túnà ní kíni o ọ̀pẹ ọ̀fọ̀ tí lè mọ́mọ́ yín ṣe kíni tí lè mọ́mọ́ àdúgbò yín pa ṣàpẹ́ ọ̀rọ̀ ọjà ìlíyà ni wọ́n sọ kì í ṣọ̀rọ̀ islam ìná ànú ló rọ pé fíjà ìlíyà à ń pa àwọn ọfọ kí ló ń pè lọfọ ìdí yẹn máa ń sọ jáde lẹnu pé alápẹrẹ ní ìsìn ejòge yẹn jẹ wọn lè ní tí wọn sọ tó rọ ejò yóò jáde lọdọ àwọn tó bá nímọ rẹ lọdọ àwọn lárúbáwá lọdọ àwọn ará mi kódà níjọ mi ọlọrun tún kẹ àwọn nǹkan. Débi wípé kí ọmọ tó fẹ́ wáyé tó bá dàrú wọ́n láwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tọ́mọ yìí ó sì jáde ànábì nílá abẹ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ rọkọ̀ irú ọfọ̀ bá mi kò sá burú mú ẹ̀ mẹ́lẹ̀ mi yẹ kò fi ṣírkù tí ò bá ti sí àwọn ẹ̀yà òṣèlú ọmọdéga ń bẹ̀ tí ò bá ti sí pé wọ́n ń pe àwọn ẹnìkan pé ẹ̀yin ìyá mi àwọn kinní kan mi àwọn kinní kan mi tí ò bá sí yẹn bẹ̀ tí wọ́n máa pe ẹnìkan pé ẹnìkan tó já sí pọ́lọ̀ ni wọ́n máa pè nínú ọkọ̀ yẹn tàbí wọ́n ń sọ àwọn wọ́n láwọn orúkọ ọjọ́ pípẹ́ wọ́n pe àwọn aya ọjọ́ kan àyájọ́ déètì ni wọ́n ń pè bẹ́ẹ̀ déètì ni wọ́n ń pè ní aya ọjọ́ àyájọ́ aya ọjọ́ aya ọjọ́ tí nǹkan ẹyẹ ẹgbẹ́ ń jọ tẹ́nìkan ń bọ̀ ó débì kan wọ́n fún lẹ́bi yẹ funfun wọ́n ní kó fẹ́ di ẹfunfun ṣe kíní kan déètì ọjọ́ yẹn làwọn ò mọ déètì bí lárúbáwá ò ṣe mọ déètì ń jọ́sí tí wọ́n ń sọ pé amúlì fílì náà ni yorùbá ò mọ déètì làwọn fi ń pè ní àyà ọjọ́ tẹ́nìkan ń bọ̀ tó pàdé nìkan lọ́nà ó wá níbo ló ń lọ ó lòun ń lọlé ayé ni kí ló fẹ́ lọ ṣe ó lòun ń lọ ṣe nǹkan báyìí wọ́n ní wọ́n wá fún ní kíní kan wọ́n ní kó lọ fi ṣe kíní kan ṣé mọ̀ pé àyà ọjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ yẹn ni wọ́n ń sọ àwọn náà ní nǹkan tó bá pé èyí tó jọ mọ́ tó ṣẹlẹ̀ yẹn ọlọ́run á dẹ̀ gba àdúrà ẹ̀ ló dẹ̀ ṣẹlẹ̀ ẹlẹ́bi nílá bá ṣàbẹ̀rù ọkọ̀ kò sí tó burú nínú ọkọ̀ ìmọ̀n bukhari muslim sọ bẹ́ẹ̀ àwa rí inú àwọn súná táwọn yẹn wá sọ yí pé iná rọ́pá ṣírkù pé kó pọ̀ pọ̀ ẹbọ ni ìmọ̀n bukhari sọ pé làbẹ́ ṣàbẹ̀rù ọkọ̀ pé lọ́tẹnu ànábì kò sí tó burú tó bá pọ̀pọ̀ mẹ́lẹ̀ mi yẹ kò fi ìṣèkò tí ò bá ti sí ìpa nǹkan pọ̀ mọ́lọ́run nínú ọkọ̀ yẹn tó ò bá ti ní pe nǹkan tó ń já sí pé kò ní jẹ́ tọlọ́run mọ́ gbogbo ọkọ̀ náà kọ́ ló já sí páyé ni wọ́n pè gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n jẹ́ àgbà ni wọ́n pè àmì tó bá ti ní kó lọ máa pe àwọn ìyá kó o máa pe àwọn àgbà ṣéǹkù torí kò tí ń fi nǹkan mí kún ọlọ́run àmọ́ tí ò bá ti níyà tí ò lágbà tí ò láyé tí ò lẹ́lẹ́yẹ lábàṣà kò sí tó burú mẹ́ ànábì ló wuyè mi kọ́ mẹ́lẹ̀ mi yẹ kó fi ń ṣe tí ò bá ti ṣẹ́bọ ń bẹ̀ ẹbọ ni pé tọ́ ọ̀ bá ti ní pé nǹkan mí tọ́ ọ̀ bá pe ìyá tọ́ ọ̀ bá pe ayé tọ́ ọ̀ bá pe àwọn àgbà tó bá já sí pé ọ̀rọ̀ ọ̀fọ̀ tá a lè rí túmọ̀ nú ẹ̀ ni ànábì ló sọ bẹ́ẹ̀ pé kò sí tó burú mẹ́ ìyẹn dẹ̀ lálàáfíà ju iná rọ́kọ̀ tibẹ̀ yẹn lọ gbogbo làwọn fi yẹn sí ìyẹn jẹ́ ọ̀nà kejì tí àfa ibùdó kayim tí wọ́n là kalẹ̀ wọ́n wá lá ànábì sọ̀rọ̀ ibi tí mo ń lọ gangan ni pé wọ́n ní ànábì rí arábìnrin yẹn ní lọ́dọ̀ ummu salma ojú ọmọ àdọ́fún fi wájú ìyá sáfà ojú ẹ̀ tí wàá yí padà ànábì wá ní istarukulaha fa inna bi an-nadhar e tete pe nkan si lara e se rufia fun tori pe oju ti wa lara
kí ni túmọ̀ ojú ti ń bẹ̀rẹ̀ rẹ̀ ìyẹn fi hàn pé ọwọ́ àwọn èèyàn ti ṣe kí ni ó ti wà lára ẹ̀ ìyẹn fi hàn pé ànábì kan gbà wípé àwọn èèyàn lè ṣèyàn tọ́lọ̀ máa ń sọ fún wa pé láyé òsì ìbàdàn ilé a máa ń kàtàbà lọ́ọ̀hún dàdà nǹkan kan ò lè ṣe wá àyàfi tọ́lọ̀ ń bá bá gbà láyè kó ṣe wá ó ń fẹ́ ká gbàgbọ́ kí gbàgbọ́ wa yẹn mọ́ bàjẹ́ ká mọ̀ pé ọlọ́run ọba yẹn lè wúwo sàn wá látara tá a bá ń lò kẹ́mi ká wá jù ọ̀kan ní wa tọ́wọ́kẹ́lẹ́ lára mẹ́ ní gbọ́ntà àkìlá lọ fara tọ́lọ́run tó bá nílá ń ká ẹ̀ sáyájì kẹ́mi àrẹ́sà àkì mí ní àìsùn làákẹ́ ni o ọlọ́run mú jẹ́ mú wá níbi tó tiẹ̀ mọ̀ kó wá jẹ́ gbogbo mọ́ ṣiṣẹ́ ìyẹn ló kọ́kọ́ bá yàwó àfàjẹ́. Ní pálọ̀ jókòó sínú ilé àmọ́sá yá láti ibi ìyẹ́lẹ́tì bìdún ní Ramel ìyẹ́lẹ́tì fún ìyẹ́lẹ́tì bìdún ní Ṣígẹ́l ìyẹ́lẹ́tì fún ìyẹ́lẹ́tì bìdún ní Kúrọ́ṣì. Àwọn aláǹfààní àtọ́lọ́hún ó ṣiṣẹ́ nì fẹ̀yìn náà fọ̀rọ̀ ọ̀gùdà bá ń sà wọ ilẹ̀ arábìkẹ́ fọ́lgà you have to do something before you can depend on Allah not just depend on Allah without doing anything. Wà á kọ́kọ́ tọ́jú ara ẹ náà wà á bí sí ara ẹ pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe ta ló sọ fún ẹ pé òníṣẹ́ torí pé ọjà fa kéwù tó ń kọ́ ọmọ ńkọ́ ṣèbí tíṣà ni ọ́ lọ ẹ tíṣà yọ profession ṣe tíṣà aláfọ òníṣẹ́ ìwọ́ tó ń kọ́ ọmọ ní kéwù ẹnìkan wá ló òníṣẹ́ iṣẹ́ rẹ náà tíṣà ni ṣèbá kò sí tó wọ inú ayé ni pé gbogbo òbí tó lọmọ lọdọ rẹ tí ò fún ẹ lówó ní ó jìyà lọdọ ọlọrun ẹ bá wà dánwò tó dáyé àwọn àfa kan náà ń jáde àwọn àfa èkó wọn láwọn ò fara mọ kọ fún àwọn èèyàn lọlídé lọjọ ìjíra ànẹbì ẹ lọkàtàn ní kí ló fa ìsinmi táwa mùsùlùmí ń sinmi lálàmì sí àtọjọ jímọ lẹ́yìn umar radiyallahu ta'ala anhu mani ló gba àfáà tí ń kọ́ àwọn ọmọ wọ́n sì ń sanwó fún àfáà yẹn nínú baitul mal àfáà yẹn tírọ́fù lọ abúlé wọn làwọn ọmọ gbọ́ wípé àfáà ti dé sí medina àwọn ọmọ lẹ́kẹ́wù ni wọ́n wá fẹsẹ̀ rìn láti lọ́ọ́ pàdé àfáà lọ́jọ́ alámísì wọ́n wá rìn débẹ̀ ọjọ́ jimoh ni wọ́n débẹ̀ ni umaru wá fi ọjọ́ yẹn ṣe fẹ́ yóò ti rẹ àwọn ọmọ yìí ẹjẹ́ kó máa jẹ́ ọ́lìdé ìsinmi ó wá bẹ ọlọ́run pé gbogbo ẹni tí ń bá lu ọjọ́ yẹn kọ́ lọ́ bá wọn fún yín àgbàlagbà ní gbogbo àwọn àfáà wa yẹn ni wọ́n fi mú ọjọ́ alámísì lọ́lídé ẹnìkan wá ń takò wípé wọn gbọdọ̀ fáwa mùsùlùmí lọ́lídé ọjọ́ ìjíratà lẹ́bi ṣe látara ìrìn rẹ̀ tó rìn ṣe kéwù lẹ́nu.